òòṣà tí mo jírí tínú mi dùn níyà mi. ìyá mi àtàtà. abiyamọ tòótọ́ abiyamọ rere. alájà Kẹ́mi ọlọ́jọ́ ìbí adúmáadán èyí fi lò ó gbogbo wa ń kí ẹ kó sọpọ̀ ọdún. alájà Kẹ́mi Atanda o mo dé sí ọlọ́run ó ga sí lọ. mo kó a máa ń lápẹ̀rẹ̀ àwọn ọmọ rẹ̀ ló rán mi wá. wọ́n lónìí ní ìṣọ̀jọ́bí rẹ̀ ọmọ bá mi àǹbàlí olóhùn iyọ̀. ọ̀pẹ́ láyé fọwọ́ pawú fèrègì jóbi. ọmọ táyé lòlú ojú rẹ̀ ò ní rí bí rere kúkú lójú orí. màmá búkì máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ kó máa dábí ẹ̀dùn kó máa rọ̀ bí òwe. owó màmá ṣe ọgọ́rùn-ún ọdún láyé tirẹ̀ ni ò ní bá wọn kanjú kú. àyájọ́ ọjọ́ ní ọjọ́ kẹtàlélógún oṣù kínní kò wá ní dọ̀jọ́ ẹ̀kún mọ́ lọ́wọ́. ọmọ mọ̀ ṣe ní ipá rẹ̀ yóò sì máa ka. ta ni wà mọ̀lẹ́bí jù mí o owó màmá tó yìn màmá tọ́pẹ́ màmá dòrázà. ta ni mọ̀lẹ́ bàbá ọmọjọ́ máa lọ. lónìí mo rí ibà lọ́wọ́ bàbá tó bí ọlọ́mọ Ikorodu ọ̀gá o. ọmọ ẹ̀lúkú mẹ́tẹ́mẹ́tẹ́ ìmọ̀lẹ̀ àfẹlẹ́jà. ọmọ akẹ́nigbó kẹrù bàrà ọ̀nà. ẹ̀yin lọ́mọ líwẹ̀ líkòrò. Ikorodu ọ̀gá àṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni òróbìnrin rí. bí ogún bí ọgbọ̀n ń bẹ nílé bàbá tó bí yín lọ́mọ. ẹ̀yin lọ́mọ ká fọ̀pá wá ká fàjẹ́ wá ká sọ̀pànù ká sọ̀jẹ̀nù ká fòǹgẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ọwọ́ wa kọ̀ délé sẹ́rí. kò sálábàárù nílé bàbá tó bí yín lọ́mọ gbogbo yín lọ̀gá. ọ̀gá nílé ọ̀gá lóko. ìjẹ̀bú àwọn ní ẹ̀ ní wíníwíní. bó bá wù jẹ̀bú wọn wù ní wọn ní wíníwíní. alájà mi ò bó bá wù ní ẹ̀fẹ̀ ní yòókù sọdún àgẹmọ. mẹ́bẹ́yìn lọ́mọ alágẹmọ máa bí jó wíníwíní. mẹ́fà ní sùjẹ̀bú méjì jíjẹ méjì títà. òòṣà tí ó léyìn lẹ́yìn fi méjì tó kù bọ̀ nílé bàbá tó bí yín lọ́mọ. alájà ooo ẹ̀yin lọ́mọ ojúkójú òjò ti gbìn. ọlọ́tà òkò yìí nìyí ẹrù ọfà ọmọ yẹn bí ń lólú. ọlọ́tà ẹ̀gbìn ọmọ àlérí ikú gbógun gbọ̀ngbọ̀n mo kanlẹ̀ gbógun ọmọ bàtì ẹ̀yọ. Ikorodu ọ̀gá ooo alájà mi Kẹ́mi Ikorodu ọ̀gá nìyàn ọmọ àṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni òróbìnrin rí ọmọ akẹ́nigbó kẹrù bàrà ọ̀nà. ìyá mi onínúure alájà Olúwa Kẹ́mi ni mò ń ké sí lọ́wọ́. oníwà tútù bí ẹ̀yà àdàbà olóhùn iyọ̀ abiyamọ rẹ̀ abiyamọ tòótọ́. ẹni fọdún èyí ṣàṣemọ lókè èèpẹ̀. ẹ wá ní fojú ọwọ́ ṣiṣẹ́ kẹfẹ́ yan ọwọ́ dànù lágbára Ọlọ́run ọba. gbogbo ọmọ tẹ́bí èmi ò kúkú rọmọ yẹ̀yẹ́ láàrin wọn. àwọn náà ní wá mọ̀ kì í gbẹ́jọ́ gbèdé. pé ká ẹ fọwọ́ pawú fèrèkì ìjòbí kígbà yín